pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ti ń súnmọ́ ní táwọn olóṣèlú tó sì ti ń sá eré kéré. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn olóṣèlú alátakò náà tí wọ́n ń lé kiri láti gbàjọba lọ́wọ́ ẹ̀ òun náà sùn báyìí o, tá a sì gbọ́ pé èròǹgbà tóun náà gbà báyìí ni láti fa olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ọdún 2023. ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi tọ́pọ̀ èèyàn rò gẹ́gẹ́ bí alátakò ẹ̀. A gbọ́ pé Tinubu ti ń wọ́nà láti fà á mọ́ra àti láti lò ó láti fi jáwé olúborí fún sáà kejì lọ́dún 2027. ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tí a sọ yìí yóò jẹ́ kàyéfì pé báwo ni Tinubu yóò ṣe fa Peter Obi tọ́jọ́ jẹ́ alátakò tí Peter Obi ètò ń sọ̀rọ̀ dáadáa ń pa ẹ̀ báwo ni yóò ṣe fà á mọ́ra. ṣùgbọ́n ọgbọ́n òṣèlú la gbọ́ pé Tinubu fẹ́ lò èyí tí yóò fi yí àwọn olóṣèlú ẹgbẹ́ ẹ̀dá alábòsí náà. A gbọ́ pé ní báyìí Tinubu ti ń lo mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá èyí ní Nyesom Wike. Ó ti ń lò ó láti fa Peter Obi padà sínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Ẹ sì rántí pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ó ní Peter Obi, ṣùgbọ́n lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ ìlú kúrò níbẹ̀ tó lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour Party níbi tó ti fún ní tíkẹ́ẹ̀tì ààrẹ tó sì rí ìbò tó lé ní mílíọ̀nù 6 nínú ìdìbò náà. ṣá o, pẹ̀lú bí Alhaji Atiku Abubakar tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí bó ṣe ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ti kọ̀wé fi ẹgbẹ́ sílẹ̀, níṣẹ́ la gbọ́ pé Wike ó ti rán àwọn èèyàn sí Peter Obi pé kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP àti pé tó bá fi padà gbogbo nǹkan lòun yóò lò láti rí i pé òun ni wọn yóò fún ní tíkẹ́ẹ̀tì ààrẹ láti díje. A gbọ́ pé àwọn Wike wọn sọ fún Peter Obi pé ẹgbẹ́ òṣèlú ADC tó fẹ́ darapọ̀ mọ́ kò lè rí tíkẹ́ẹ̀tì gbà lọ́wọ́ Àtíkù nítorí pé Àtíkù máa náwó láti gba tíkẹ́ẹ̀tì ipò ààrẹ lásìkò ètò ìdìbò abẹ́lé. Eléyìí ni la gbọ́ pé Wike ó ń bá Peter Obi sọ lábẹ́lẹ̀ tó rán èèyàn sí tí wọ́n sì ní Peter Obi náà ó ti ń ronú sí eléyìí tó sì jẹ́ pé a gbọ́ pé Tinubu ìlọrin Wike ní iṣẹ́ yìí. ìdí tá a gbọ́ pé Tinubu fi ń ran Wike lórí ọ̀rọ̀ Peter Obi láti fà á padà sínú ẹgbẹ́ òṣèlú PDP tàbí kó lọ díje nínú ẹgbẹ́ òṣèlú míì òun ni wípé wọ́n ní Tinubu máa ń pè é bí Àtíkù àti Peter Obi bá jọ wà ní ẹgbẹ́ kan náà tẹ́nìkan ṣiṣẹ́ fúnra wọn náà méjèèjì ó ṣeé ṣe kán fẹ̀yìn òun jẹlẹ̀, ṣùgbọ́n bàbá tó pín ìbò wọn bá ṣiṣẹ́ lọ́dún 2023 yóò ràn wọ́n lọ́wọ́ gidigidi. eléyìí la gbọ́ pé ó fi ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ bí Peter Obi bí ó ṣe díje lọ́tọ̀ tÁtíkù náà yóò díje lọ́tọ̀ tí òun yóò fi ráyè tó fọ́ ìbò wọn tí